After Lanke rescues BC from the town of the skulls, they suddenly find themselves in the town of the wicked souls and their cruel king. Here, Lanke deploys the use of his wits and charms given to him by Oluigbo.
wá ṣe. Ọ̀rẹ́ mi kan pàtàkì mo fẹ́ fi máa dà. Kí ló ṣe fún ọ? Kábíyèsí, bí bá ti ń jẹun, kò kí ń pè mí dúró. Èso lè jẹ. Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ wo ni jẹ́rìí? Ọjà ò ní gba ibi re. Sobia mẹ́fà. Àwòrán mi ò ra sobia. Báwo bẹ́ẹ̀? Ó ní. Mo ti rẹ́ sọ̀rọ̀ mẹ́fà. Kí ló fi ṣe? Ọmọ bíbí inú mi mo fẹ́ lógún. Ọmọ rẹ kí ló ṣe fún ọ? Ìgbàkigbà tí bá ti ránṣẹ́, Jẹ́jẹ́. mo ń jẹ́ bó ṣe yẹ. Gbogbo wa ní jẹ́rìí àwọn ọmọ tó gbé. Mẹ́ta ò lè tó inú rírun ojú pálí rẹ̀ ló pé. Ojú pálí pé. Ojú pálí pé. Ìkàdá ojú pálí rẹ̀. Kábíyèsí o, Ó ní. ẹ̀lẹ́, mo ti ra inú rírun mẹ́ta. Kí ló fi ṣe? Ìkọ́nú àwọn ìjòyè yín mo fẹ́ fi bá jà. Àwọn ìròyìn mi kí ló ṣe fún ọ? Bẹ́ẹ̀ni, mo pàdé wọn lọ́nà ọjà ni. Kí ló wá bí? Bá ní bàbá ẹ̀lẹ́ o, ẹ kújọ́ mẹ́ta o. Owó tó ń kó fún yín tàwa mẹ̀kúnnù dà Kí ló o. wá fọ́lẹ̀ sí? Ń bá sọ fún pé tiwa náà dà káwa náà fi ṣara rẹ̀ Kí bí. ló wá dáhùn? Ní bàbá bá ní bẹ́ẹ̀sì. Ló bá gbójú sókè, ló tutọ́, ló fojú gbà. Bàbá ń kí bàbá, inú yan yìí dáadáa. Ìjọ yẹ̀wò ni jáyé náà. Ìyá òkúrò, tí wọ́n ti ṣe òkúrú jò, àwọn ẹwà gbẹ̀lì kó lè kárí ilé. Sọ̀rí ká pé alẹ́ ní ìjòyè ń kó lo èmi fún àwọn. Ní olóṣù mẹ́fà ni ò tí àwọn aṣọ. Ṣé yóò gbọ́ tó lórí wí ni? Ó ní fúnra wa láàmọ̀ fúnra wa léèkì. Owó ẹ̀yìn. Ìyàwó owó ẹ̀yìn mo wá kẹ́yìn. Ìyàwó kú. Ra àbẹ̀tẹ́lẹ̀ àti àìbẹ̀tẹ́lẹ̀. Sẹ́ni ìgbà tí a bá bá ìlú yẹn tán, a tún wá bá ti ara wa jẹ́. Ìyá búkú fún mi ní wá pàtó. Ìṣe ìkànnì. Ìkànnì ó gbọ́dọ̀ pa mí. Torí pé ìkànnì ó pọ̀ gbọ́ àwọn olórí ìlú tí ó ti ṣe ìlú ìṣe ẹ̀yìn. Èyí ìkà ó pa sí ọ̀rọ̀ ó pa sáyé. Ìkànnì ó pa mí o. Ẹ̀sà ní ìkànnì ó gbọ́dọ̀ pa mí. Ọmọ yìí àgbà ọmọ ẹlẹ́dàá rẹ̀ rẹ̀. Ìyá fà. Kábíyèsí o, pọ́npá ti wó o. Kí ló dé? Ebe ilẹ̀ yọ sọ́ọ́sìjì orí rẹ̀. Mo ti gbàgbé, mo bá ara mi ṣe rà, mo yọ sọ́ọ̀tì nínú wa máa. Èrò wa ni. Ó ti dogun pọ̀ àtòkùn dọ́là. Iná yìí ò mọ́, èyí ò mọ́. Èrò mo ra wọn bá tí mo lò wọ́n lọ́sẹ̀ tó kọjá. Sílẹ̀ mẹ́fà máa. Ó sì rántí iye pọ̀ lára rẹ̀. Ṣé ní gbogbo orí ọmọ tuntun tá a fi máa ń pè lókìrí tó ti wọ́n ní òkè òkú láti kó wà. Ó dá wọn ní pátẹ́kì rẹ̀ lò. Bẹ́ẹ̀ni pọ́tẹ́kì. Orí ọmọ àwọn wẹ̀rẹ̀ yìí kọ́. Orí àwọn ilé lórí sínkóni. Ṣẹ́gbà ẹ̀jẹ̀ àwọn wọlé sí orí Ṣáínà. Ó yá mú wa. Ẹbí àwọn ọmọ olórí Ṣáínà. Àbùjọ yìí ni wọ́n wá. Àbùjọ yìí kò sí. Ṣé kí n fi kàdí kọ́ ló ṣe kí n fi fún ọ lépè? Náà ní tó pọ̀. Ó dà yín fi owó rán ọmọ sí ọ. Ó dà o. Ẹ̀rí nǹkan tí yà wọ́n. Kábíyèsí, wọ́n ti ṣàgbẹ́rẹ́.
gbọ́dọ̀ wá wọn rí o sí ẹni tí ẹ bá wá wọn rí kò sí ìṣó yè nù yín ayé ẹgbẹ́ wa bá mi ló. ìṣòro tí ó bá ìrọ̀lẹ́ lọ́dọ̀ yà wọ́n. omi kí ni ìgbà. ẹ máa bọ̀ lọ́dọ̀ wa ẹ máa